Ẹ ká sọ wa kú bójú ọjọ́ torí àsìkò ìpalẹ̀mọ́ òpin ọ̀sẹ̀. Àkójọpọ̀ ìròyìn ìlédè àbínibí fún tọ̀sán òní la mú wá sí ti gbọ̀nyìn láti lè ṣe rédíò wa ohùn ará ìlú Rock City 101.9 FM nílùú Abẹ́òkúta. Bukola Adéọ̀sùn ló ní ìròyìn. Iléeṣẹ́ tó ń pawó wọlé lábẹ́lé fún ìjọba ìpínlẹ̀ Ògùn ló ti ń rí bílíọ̀nù 2 náírà pawọlé gẹ́gẹ́ bí owó tí wọ́n rí látọ̀dọ̀ àwọn olùgbé ìpínlẹ̀ ọ̀hún tó ń sanwó orí báyìí. Àjọ ọ̀hún ló ti fira rẹ̀ sípò kejì nígbà tí ìpínlẹ̀ Èkó ń léwájú lẹ́ka ètò ìpawó wọlé lábẹ́lé fún ìjọba ìpínlẹ̀ nínú owó orí jákèjádò orílẹ̀-èdè wa Nàìjíríà. Alága àjọ tó ń pawó wọlé lábẹ́lé fún ìjọba ìpínlẹ̀ Ògùn, Kúnlé Adéọ̀sùn, ló fojú ọ̀rọ̀ ọ̀hún lédè nígbà tó ń fọ̀rọ̀ jọ̀wọ̀ pẹ̀lú àwọn ọmọ ìgbìmọ̀ tẹ̀ẹ́kótó ilé ìgbìmọ̀ aṣòfin ìpínlẹ̀ ọ̀hún. Níbẹ̀ ló ti forí ètò ìpawó wọlé ọ̀hún sọrí ìfọwọ́sowọ́pọ̀ tí ẹ̀ka ọ̀hún fi mú kí ètò ìpawó wọlé ó túbọ̀ rú gọ́gọ́ sí, nínú èyí tó ti mú kí ìdàgbàsókè tó lọ́rìn ó dé bá ìpínlẹ̀ Ògùn. Bákan náà ló tún fi kún àlàyé ọ̀rọ̀ rẹ̀ wípé gbogbo ìgbà níjọba ìpínlẹ̀ Ògùn fi ń ṣiṣẹ́ takuntakun lójú náà ti mú kẹ́tò ìpawó wọlé látara owó orí ó túbọ̀ rú gọ́gọ́ sí, kẹ́tò ilégbèé ó bà lè pọ̀ yamùrá, èyí tí ó tún fa àwọn ọmọ ìgbìmọ̀ ìṣàkóso tó jẹ́ òṣìṣẹ́ iléeṣẹ́ ìpọn títa mọ̀ sí Nigeria Breweries tó wà nílùú Ọ̀tà àti Ìjẹ̀bú-òde mọ́ra láti máa gbé ní ìpínlẹ̀ Ògùn tó fi mọ́ iléeṣẹ́ Lafarge tó ń ṣe cement tó wà ní Ewékoro àti ìlú Sàgámù, ṣùgbọ́n tó jẹ́ wípé ìlú Èkó ni wọ́n ń gbé. Nígbà tí Adéọ̀sùn kàdé ọ̀rọ̀ rẹ̀ ńlẹ̀, ó ní ọkàn gbòógì tó jẹ́ ìpèníjà tó ń kojú àjọ tó ń pawó wọlé lábẹ́lé fún ìjọba ìpínlẹ̀ Ògùn ni báwọn èèyàn kan ò ṣe fi bẹ́ẹ̀ kọbi ara sí owó orí sísan. Ọ̀kan lára àwọn adarí ẹgbẹ́ òṣèlú APC, aṣòfin àgbà Rabiu Kankanso, ló ti fa ìdùnnú rẹ̀ hàn lórí báwọn òṣìṣẹ́ aláàbò ṣe yabo ilé àbúrò rẹ̀ tó wà nílùú Kano lórí wípé àwọn òṣìṣẹ́ aláàbò ọ̀hún tọpinpin àwọn nǹkan ìjà olóró tí ò bófìmu àtowó ìlú tí wọ́n fẹ̀yìn pọ̀n lọ nílẹ̀ yìí. Ó ti wá gbójú àgàn sí irú ìgbésẹ̀ bẹ́ẹ̀ gẹ́gẹ́ bí èyí tó kù díẹ̀ káàtó láwùjọ wa. Kankanso tó ṣẹ̀ṣẹ̀ kúrò nípò gẹ́gẹ́ bí gómìnà ìpínlẹ̀ Kano ló fi èdè Hausa sọ̀rọ̀ bẹ́ẹ̀ lórí ẹ̀rọ agbóhùnsáfẹ́fẹ́ BBC tó wà nílẹ̀ Gẹ̀ẹ́sì. Níbẹ̀ ló ti ní ṣe ni irú ìgbésẹ̀ bẹ́ẹ̀ ó túnbọ̀ domi tútù sọ́kàn ìjọba àwarawa tó wà lóde yìí, tí yóò sì tún mú ìbò ẹ̀yìn ba pẹ̀lú. Nígbà tí Kankanso ń fa ìdùnnú rẹ̀ hàn lórí ìgbésẹ̀ àwọn òṣìṣẹ́ aláàbò ilẹ̀ yìí ọ̀hún, ó ní kìí ṣe irú ìyípadà tí òun bá ṣiṣẹ́ pọ̀ láti mú kí èròǹgbà rere ètò ìdìbò ọdún 2015 ó jọ lòún rí báyìí. Àwọn gómìnà ilẹ̀ yìí ló ti nàka lébù sí abẹnugan ilé-ìgbìmọ̀ aṣojú-ṣòfin ilẹ̀ wa Yakubu Dogara lórí títàbùkù bá ilé aṣòfin ní gbangba wálíà. Láìpẹ́ yìí ni abẹnugan ọ̀hún ju ògbúlùtú ọ̀rọ̀ sáwọn gómìnà wípé káwọn náà ó sojú abẹníkò nípa owó oṣù wọn àtowó tó ń regún sápò ìjọba àpapọ̀ wọn ìjọba ìpínlẹ̀ wọn. Bákan náà ni Dogara tún fẹ̀sùn kan àwọn gómìnà lórí bí wọ́n ṣe ń ṣàpapin lórí ilé-ìgbìmọ̀ aṣòfin ìpínlẹ̀ wọn tí wọ́n sì tún forí ìjọba ìbílẹ̀ wọn sábẹ́. Ṣùgbọ́n nígbà táwọn gómìnà ń sọ̀rọ̀ nínú àtẹ̀jáde tí wọ́n fi síta láti wá agbẹnusọ ẹgbẹ́ àwọn gómìnà nílẹ̀ yìí Abdulrazak Bakindo, níbẹ̀ ni wọ́n ti ń rọ abẹnugan ilé-ìgbìmọ̀ aṣojú-ṣòfin ilẹ̀ yìí láti ṣe ìṣirò bí wọ́n ṣe ná owó tó lé dáadáa ní tírílíọ̀nù náírà tó jẹ́ owó tí wọ́n fi gbọ́ bùkátà ilé láàrin ọdún mẹ́ta sẹ́yìn. Bákan náà tún làwọn gómìnà ọ̀hún tún fẹ́ kí Dogara ó tú kẹ̀kẹ́ ọ̀rọ̀ sí ìgboro ayé lórí bí ilé-ìgbìmọ̀ aṣojú-ṣòfin ilẹ̀ yìí ṣe ná 1.5 billion naira tí ṣe owó ìṣúná ọlọ́dọọdún wọn. Bẹ́ẹ̀ ni kó sì tún fèsì sí ẹ̀sùn ìwà ìbàjẹ́ tí wọ́n fi kàn án látọwọ́ alága àwọn ọmọ ìgbìmọ̀ alábẹ́ṣẹ́kẹ̀lé tó wà fún ètò ìnáwó nínú ilé tí Abdulrahman Jibrin fi kàn án. Afurasí ọmọ ẹlẹgbẹ́ òkùnkùn kan tí kò ju ọmọ ọdún 13 lọ ni iléeṣẹ́ ọlọ́pàá ti fi sìnkún òfin mú báyìí pẹ̀lú àwọn 21 míì tí wọ́n jọ ń ṣe ẹgbẹ́ òkùnkùn ní ìpínlẹ̀ Bayelsa. Nígbàtí alábòjútó fún iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ ọ̀hún fojú àwọn afurasí ọ̀hún lédè ní Yenagoa Azunkunram ni àwọn àpẹẹrẹ ọ̀hún ni wọ́n jẹ́ àwọn ọmọ ìpẹ́ẹ̀rẹ̀ ọ̀hún ni wọ́n jẹ́ ọmọ iléèwé girama ní ìpele àkọ́kọ́ tí wọ́n sì jẹ́ ọmọ ẹlẹ́gbẹ́ òkùnkùn Greenlander. Gẹ́gẹ́ bí alábòjútó fún iléeṣẹ́ ọlọ́pàá ọ̀hún ṣe wí, ó ní ìsọ̀rí ẹgbẹ́ òkùnkùn ọ̀hún
ló ti ń dúnkùkù lájà mọ́ àwọn olùgbé ìpínlẹ̀ bayelsa lára àwọn tọwọ́ titẹ̀ ní nǹkan bí ọ̀sẹ̀ méjì sẹ́yìn nígbà tí àwọn ọlọ́pàá ń pàráàrò gbogbo kọ̀rọ̀kọ́ndù ìpínlẹ̀ ọ̀hún gẹ́gẹ́ bí alábòjútó fún iléeṣẹ́ ọlọ́pàá ọ̀hún ṣe wí. Àwọn méjìlá tí wọ́n jẹ́ ni wọ́n jẹ́ ọmọ ẹlẹ́gbẹ́ òkùnkùn Greenlander àtàwọn 11 láti Icelander tó fi mọ́ àwọn 6 láti Bobos pẹ̀lú àwọn 3 láti Baja àti àwọn 2 látinú ìsọ̀rí ẹgbẹ́ òkùnkùn Viking ní ìpínlẹ̀ Bayelsa. Ìròyìn ilẹ̀ òkèèrè. Ààrẹ ilẹ̀ Amẹ́ríkà Donald Trump ló ti kéde ètò kan tí Obama gbé kalẹ̀ fún ìtọ́jú àwọn èèyàn wípé ètò ọ̀hún ti dòkú báyìí. Donald Trump ló kéde rẹ̀ bẹ́ẹ̀ lẹ́yìn tí ilé-ìgbìmọ̀ asòfin ilẹ̀ ọ̀hún tari ìwé àbádòfin ètò ìlera tẹ́gbẹ́ òṣèlú Republican gbé kalẹ̀ síwájú ilé. Nínú ètò ìdìbò gbangba làsáta tí wọ́n dì ló ti mú kẹ́kọ̀ọ́ sojú mímu fún ìgbà àkọ́kọ́ tí ó mókè nílé ìgbìmọ̀ asòfin ìpínlẹ̀ ọ̀hún nínú èyí táyé ó ti wà fún láti lè mú àwọn ìlérí tó ṣeṣẹ lásìkò ìpolongo ìdìbò tó kọjá lójú náà ti fẹ̀yìn ọwọ́ yí àwọn òfin tí ìṣèjọba àná ṣe dànù gẹ́gẹ́ bí ẹgbẹ́ òṣèlú democrat ti fẹ́ sọ ọgọ́rọ̀ àwọn ọmọ ilẹ̀ ọ̀hún ti kolobo lórí ètò ìlera lórílẹ̀ amẹ́ríkà ṣùgbọ́n ṣá ìwé àbádòfin ló ti ń lọ sílé ìgbìmọ̀ asòfin ìpínlẹ̀ ilẹ̀ amẹ́ríkà báyìí níbi tọ́rọ̀ ó ti fojú hàn wípé ẹgbẹ́ òṣèlú republican ó láǹfààní láti gbé òfin tuntun míì kalẹ̀ nílẹ̀ amẹ́ríkà. Lákòótán ìròyìn aré ìdárayá. Adájọ́ kan lórílẹ̀-èdè brazil ló ti dájọ́ sísọ àwọn èèyàn 8 kan sẹ́wọ̀n lórí ẹ̀sùn lílẹ̀ dí àpò pọ̀ ṣe ìkọlù níbi ìdíjeré olympic tó wáyé kọjá lọ́dún 2016 àti bí wọ́n tún ṣe lo ẹ̀rọ ayélujára fún pípolongo àwọn ẹ̀sìn òkòkò alákatakítí tí wọ́n jẹ́ ẹlẹ́sìn islam. Àwọn ọkùnrin méjèèjọ ọ̀hún ni wọ́n rọ́wọ́ tó ní kété tí ìdíje tó wáyé nínú oṣù kẹjọ ọdún tó kọjá fẹ́ bẹ̀rẹ̀ nígbà tó lobúta àwọn aláṣẹ orílẹ̀-èdè brazil. Adarí àwọn àtìláàwí ọ̀hún lẹ́nu Edgar Demelo ni wọ́n ti dájọ́ ẹ̀wọ̀n ọdún 15 fún báyìí nígbà táwọn tó kù ó fi ẹ̀wọ̀n ọdún 6 ṣe fàjẹ. Tọ́ ṣe igi ìmúṣe tó parí sórí ọ̀pá ọ̀nà ẹ̀yìn gbéra ó parí tiẹ̀ síbàdí ojúgun gbéra ó parí tiẹ̀ sorokun tá a bá sì bomi bọ́jú àgbọn ìsàlẹ̀ ńlá parí rẹ̀ sí. Níbí ni ó ti di wẹ́lo lọ́sẹ̀ yìí lórí ìròyìn lédè àbínibí láti iléeṣẹ́ rédíò wa ohun ará ìlú Rock City 101.9 FM nílùú Abẹ́òkúta. Ṣùgbọ́n kí n tó máa lọ, ẹ bá ń wí fún gbogbo ajíwárin kí wọ́n ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ lójú pópólópin ọ̀sẹ̀ yìí o nítorí pé ẹ̀mí ò láàárọ̀. Bukola Adeosun ló ti múròyìn wá sí ti gbọ̀yìn títí ọ̀sẹ̀ tó ń bọ̀ táàtún máa gbọ́ra wa ojú ẹ̀sìn ò ní rọ̀lẹ́ wa lórí o. Ẹ ṣeun bẹ́ ṣe ń tẹ́tí sí wa. Ẹ kú ìkàlẹ̀.